Ènìyàn Ọlọ́run, mo kí gbogbo wa ní orúkọ Ọlọ́run tó dá ọ̀run àti ayé. Àti kí wa kú ìsinmi ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù Ọlọ́run alààyè, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. A dúpẹ́ torí pé ìwọ ni Ọlọ́run tó ń bá wa ṣe, tó fi wá sílẹ̀, tó dá wa dá. Ògo ni fún orúkọ rẹ. A tún lọ nínú ọ̀rọ̀ rẹ, wá bá wa sọ̀rọ̀. Ìwọ tí kára tí ń ṣe ọ̀rọ̀ fún ọ̀rọ̀ rẹ yé wa, kó yé wa, ká lè jẹun tó fẹ́ ká jẹ́. Lópin gbogbo orúkọ rẹ kó di ìyìn lógo. Tó ta gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ní òní yìí, Olúwa ní kí n bá wa sọ̀rọ̀ lórí àkọlé kan tó wí pé kí ló ń fa ìdíwọ́? Kí ló ń fa ìdíwọ́? Àbí kí lo rò wípé ó ti ẹ̀ ń dí ọ lọ́wọ́ láti wá Olúwa? Bíbélì ní wípé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i. Ẹ pè é nígbà tó wà nítòsí. Jẹ́ ká jọ lọ sínú ìwé wòlíì Àìsáyà yẹn, orí ìkarùndínlógún, orí ìkarùndínláàdọ́ta, orí ìkarùndínláàdọ́ta, ẹsẹ̀ ìkẹfà. Ìwé wòlíì Àìsáyà, orí ìkarùndínláàdọ́ta, ẹsẹ̀ ìkẹfà. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i. Ẹ pè é nígbà tí ó wà ní ìtòsí. Ẹ̀mí mímọ́ ló fi ọ̀rọ̀ yìí sí mi ní ọkàn láti bá wa sọ̀. Bí mo ṣe ń gbàdúrà tí mò ń fi ọkàn mi béèrè níwájú Olúwa wípé kí ni o ní fún àwọn ènìyàn rẹ lénìí, ni Olúwa ní kí n bá wa sọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá Olúwa nígbà tí a lè rí i. Má rò wípé mo fẹ́ nígbà, mo fẹ́ ní àwo, mo fẹ́ ní ilé, mo fẹ́ ní ilé. Màá ṣe ti Olúwa yẹn. Ṣùgbọ́n jẹ́ n kọ́kọ́ ṣe ilé náà, jẹ́ n kọ́kọ́ ṣe ilé náà. Olúwa wípé kí n sọ fún ọ wípé wá òun nígbà tí o lè rí i. Ẹ má jẹ́ ká gbàgbé pé Bíbélì sọ fún wa wípé ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Gbogbo èyí tó kù a ó fi kún fún yín. Kí ló dé tó yẹ pé èyí tó kù ni ìwọ ń wá? Ilé òun ló ń wá. Ipò gíga òun ló ń wá. Mọ́tò òun ló ń wá. Gbogbo ẹ̀ òun ló ń wá. Gbogbo yìí ò lè fún ọ ní ìgbàlà. Gbogbo yìí ò dẹ̀ lè fún ọ ní ìsinmi. Inú Ọlọ́run alààyè nípasẹ̀ Jésù Kristi olùgbàlà nìkan ni ìgbàlà àti ìyè àti ìsinmi wà. Nítorí náà mo bẹ̀ wá. Ṣé bàbá rẹ ló ń dí ọ lọ́wọ́ ni? Ṣé ìyá rẹ ló ń dí ọ lọ́wọ́ ni? Ṣé àwọn ipò tó ti ẹ̀ ti jẹ nínú ayé ní àwọn ìjọba àbí àwọn ìgbìmọ̀ òkùnkùn ló ń dí ọ lọ́wọ́ ní òjì o lè wá Olúwa mọ́? Ìwọ gbìyànjú. Sádi Jésù dìde. Sọ wípé ò ṣe òkùnkùn mọ́. Sọ wípé ò ṣe ẹgbẹ́ ayé mọ́. Dìde wá Olúwa. Kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Jésù Kristi olùgbàlà. Yóò sì dára fún ọ. Olúwa sì jẹ́ tiẹ̀. Mo gbàdúrà ìfẹ́ tàgbà láti ṣe ìfẹ́ rẹ̀ kó Olúwa kó fi fún ọ lórúkọ Jésù. Àmín.